Níwọ̀nba bí ọjọ́ mélòó kan sẹ́yìn, mo ṣàlàyé nípa bí àwa náà ṣe lè máa kópa ká máa jẹ àǹfààní láti lè máa ṣe ìdókòwò nínú ọjà tí a ti ń ra ìpín sí àwọn iléeṣẹ́ ńláńlá yálà ní orílẹ̀-èdè Nàìjíríà tàbí ní òkè òkun. Ní èní yìí, mo sáré ṣe ìdókòwò kan nínú ọjà ìpín òkè òkun, ìyẹn àwọn iléeṣẹ́ tó wà ní òkè òkun. Ó tilẹ̀ jẹ́ pé mo máa fi ìdókòwò yìí lẹ̀ fún ọjọ́ pípẹ́, ṣùgbọ́n mo kàn fẹ́ sáré jẹ́ ká wò ní ká náà ká mọ̀ pé stocks trading ó real, kò kí ń ṣe scam. Tí a bá mọ̀ bí a ṣe lè máa ṣe, àwa náà máa pa owó wọlé ní ọ̀nà tó tọ́ àtọ̀nà tí ó yẹ. Kò sí pé mo kàwé tàbí mi ò kàwé, kò sí pé ọmọdé ni mí tàbí arúgbó ni mí. Ohun tẹ́ nílò ni pé kẹ́ fetí sílẹ̀, kẹ́ gbọ́ nǹkan tá à ń sọ, kẹ́ dẹ̀ ní ojú láti ríran, kẹ́ dẹ̀ tẹ̀lé àwọn instructions tí a bá ti fún yín. Ẹ jẹ́ kí n fi ọ̀kan yín bí. Kò tí tó bí wákàtí bí ká sọ pé kò tí tó 1 hour tí mo wọ trade kan bí. Tẹ́ bá wo trade bí, ó ti pẹ́ tí mo ti ń wo company yìí. Company wà ní orílẹ̀-èdè Amẹ́ríkà. Ìlú Nàìjíríà ni mo wà lọ́wọ́lọ́wọ́ mo yín sọ̀rọ̀ báyìí, mi ò ti travel lọ sí Amẹ́ríkà. Tẹ́ bá wo chart tó wà níbí, company yìí ó jẹ́ company kan tó jẹ́ pé àwọn tó bá ní electric car, tó bá ní electric motor, bí a ṣe mọ̀ báyìí mọ̀ pé ayé ti ń sún sí pé ká máa lo electric motor. Àwọn èèyàn wọn fẹ́ máa lo mọ́tò epo mọ́, bó tilẹ̀ jẹ́ pé àwọn kan sọ pé mọ́tò epo náà ní iṣẹ́ tó ń ṣe tàbí òun ló tiẹ̀ dáa jù. Ṣùgbọ́n a mọ̀ pé ọgbọ́n ti ń sún lọ síwájú. Àwọn èèyàn fẹ́ máa lo electric car. A mọ̀ electric car lóríṣiríṣi bíi Tesla àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. A ní wọn lóríṣiríṣi pọ̀. Now, mo ti ń tẹ̀lé stock company yìí, ìyẹn ìpín iléeṣẹ́ yìí. Now, mo ti rí pé tí n bá ní kí n rà ní òkè bí, ó máa jẹ́ ìrà ọ̀wọ́n. Mo wá ṣe sùúrù gẹ́gẹ́ bí àwọn strategy tí mo ń lò. Nígbà tí ọjà yìí tó débi tí mo ti fẹ́ rà, mo wọlé. Kò tí pé wákàtí kan, mo ti jẹ èrè tó ń lọ sí bí 10.6%. Ìyẹn túmọ̀ sí pé ẹ̀yin tẹ́ bá fi 1 million sí, ẹ ti rí bí 100,000. Tó bá dẹ̀ jẹ́ pé $1 million náà lẹ fi sí náà, ẹ ti rí bí $100,000. Ìyẹn ni stock market. So kò síbi tẹ́ ẹ ti lè make owó. Ohun tẹ́ kàn nílò láti ṣe ni pé kẹ́ ní ìmọ̀ ló ṣe kókó. Tẹ́ bá ti ní ìmọ̀, owó máa wá. Tẹ́ bá ti ní ìmọ̀, gbogbo máa jẹ́ ìrọ̀rùn fún yín. Ìyẹn wá túmọ̀ sí pé gbà mí ẹ̀ ní losing trade, but tẹ́ bá ti ní losing trade, àwọn trade tẹ́ máa lose ó máa kéré. Tẹ́ bá ṣe ìṣirò ẹ̀ sóye tí ẹ máa jèrè torí pé ẹ ní ìmọ̀ àwọn nǹkan tí ẹ ń ṣe. Tí ó bá wù yín, tẹ́ bá fẹ́ darapọ̀ mọ́nú community wa tí ẹ ti máa kọ́ bẹ́ẹ̀ ṣe lè máa ṣe stocks, bẹ́ẹ̀ ṣe máa ra ìpín sí àwọn iléeṣẹ́ ńláńlá yálà ní orílẹ̀-èdè Nàìjíríà tàbí ní òkè òkun. Ẹ kọ́mẹ̀ntì stocks tàbí ìpín tàbí ó wù mí, ẹ kọ́mẹ̀ntì ó wù mí ìpín sí abẹ́ fídíò yìí ká ba lè máa tàgì ní àwọn fídíò wa tí ó ń bọ̀ ní ọ̀nà. Fẹ́yìn náà tó jẹ́ pé ẹ fẹ́ kọ́ sí, ẹ fẹ́ tẹ̀síwájú bẹ́ẹ̀ ṣe máa ṣe stocks trading, yálà bẹ́ẹ̀ ṣe máa ra ìpín sí àwọn iléeṣẹ́ ńláńlá tó wà ní orílẹ̀-èdè Nàìjíríà tàbí ní òkè òkun, tàbí crypto lẹ́yìn tẹ́ fẹ́ ṣe. Bẹ́ẹ̀ náà ni à ń ṣe crypto trading náà. Níwọ̀nba bí ọ̀sẹ̀ méjì sẹ́yìn náà, mo fi wọn àwọn èèyàn náà bí a ṣe wọlé nínú BTC, bá ṣe jẹ èrè 131% láàrin wákàtí kan náà. Bẹ́ẹ̀ ni crypto náà kì í ṣe scam. Bẹ́ẹ̀ náà ni forex náà. Fún àwọn tó jẹ́ pé wọ́n wà ní trading signals community wa ní nínú forex, àwọn èèyàn ti make owó gan. Trading signal tó jáde ó pọ̀ lóríṣiríṣi, ó ju bí 8 gbogbo ẹ̀ ló dẹ̀ lọ gẹ́gẹ́ bí a ṣe pèrò, gẹ́gẹ́ bí a ṣe plan. Ìyẹn túmọ̀ sí pé trading real, kò kí ń ṣe bóyá scam bóyá irọ́ ni, rárá ó real. Ṣùgbọ́n àwọn èèyàn ni ò real. Àwọn èèyàn ni wọ́n fẹ́ wá ìmọ̀ lọ. Àwọn èèyàn ló máa ń wá ọ̀nà shortcut. Kò sí shortcut ní trading. Nǹkan tó bá mọ̀ ni wàá fi make owó. Kò sí pé shortcut rárá. Nǹkan tó nílò láti ṣe ni pé fọkàn ara balẹ̀, ṣí ọpọlọ ẹ pé o fẹ́ mọ̀ bí wọ́n ṣe ń ṣe, kó dẹ̀ wá àwọn tó jẹ́ pé wọ́n mọ̀ nípa ẹ̀ kó wá wọn lọ láti lè ràn ẹ́ lọ́wọ́. Tó bá wù yín tẹ́ fẹ́ kọ́ ní ọwọ́ àwọn tí ó mọ trading, tó mọ̀ nǹkan tí wọ́n ṣe, ohun tẹ́ nílò láti ṣe ni pé ẹ comment ó wù mí, ẹ lọ sí link tó wà ń bá wa, ẹ bá wa sọ̀rọ̀, ẹ pè wá sórí aago. So ẹ bá fẹ́ pè wá, ẹ pè wá sórí 09060201255. Lẹ́ẹ̀kan sí 09060201255. Àwọn customer support wa wọ́n máa bá yín sọ̀rọ̀. Ẹ lè darapọ̀ mọ́ wa. Mọ́kọ́lá ní ìlú Ìbàdàn ni a wà. Fẹ́yìn náà tẹ́ jẹ́ pé ẹ sí nílùú Ìbàdàn, tó jẹ́ pé bóyá ibi tí ẹ wà ó jìnnà tàbí ẹ tẹ́ sí ní orílẹ̀-èdè Nàìjíríà, online class náà wà fún yín náà. Tá bá ṣe ń ṣe online class wa náà lè máa rí wa lórí laptop. A tún máa record class yẹn, a tún send ẹ̀ sí yín, ẹ tún lè wò ní àmọye ìgbà tó bá wù yín. Màá enable camera mi, ẹ máa wò mí, màá ní kẹ́yìn náà kẹ́ enable camera yín náà. Ẹ̀yin náà ẹ máa wò mí náà. Kí ló tún wá kù? So kò sí excuse pé ẹ ní make owó, kò sí excuse. So ọmọ kékeré ń ṣe, àgbàlagbà ń ṣe, obìnrin ń ṣe, ọkùnrin ń ṣe, kò sẹ́yàn tí ò lè ṣe. Ohun tẹ́ nílò ni pé etí àti fi gbọ́ràn, ojú àti ríran, àjẹkẹ́dẹ̀ ṣe ọkàn yín sílẹ̀ pé mo fẹ́ kọ́ kíní, mo fẹ́ mọ̀, kẹ́dẹ̀ nígbàgbọ́ pé ẹ máa mọ̀.
kí ló wá kù? Tẹ́ bá ti lè tẹ̀lé àwọn ìmọ̀ràn tí a bá fún yín, ẹ̀yin náà máa ṣoríire ń bẹ̀ náà. So ọwọ́ yín ló kù sí o. Èmi ti fún yín ní scope, mo ti fún yín bó ṣe ń lọ. Èmi ti cut soap fún yín o. Ó wá kù lọ́wọ́ yín bóyá ẹ máa lo soap yẹn àbí bóyá ẹ nílò. Ẹ ṣé. Èmi fẹ́ máa make owó lọ ní tèmi nìyẹn o. Ẹ ṣé, ó dàbọ̀.